ọdún kọ́ lọ́wọ́ ọlọ́run bàbá ṣe bí ọba torí pé láti ìgbà tí mo ti darapọ̀ mọ́ ìjọ mi ìkábà mọ́ àkọ́kọ́ lórí ọpẹ́ mi àkọ́kọ́ ni pé mo dúpẹ́ lórí àbúrò mi torí àníyàn mọ́ wọ́n sàpọ̀ mi pọ́ máa ń lóyún tí n bá ti lọ síbẹ̀ ọkọ rí ó mọ̀ sọ wípé àwọn òfin kó máa lọ ṣọ́ọ̀ṣì o kó rẹ́yìn tìyà mo ní kí n tẹ́mì ń sínú mo sáà máa ra omi màá ra òróró màá gbé fún ìjọ tó fẹ́ bímọ wọn sọ fún mi wọn kàn sá mo sá sọ fún pé tó bá ti lọ sáà máa rí pé omi wà lọ́wọ́ rẹ wọn sá pọ̀ mí gánà pé ó bímọ mo dúpẹ́ fọlọ́run ìdí ẹ̀rí mi àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ó ṣẹlẹ̀ pé ọmọ yíyà wà ní ilé lọ́jọ́ kan wọ́n bá sọ fún mi pé mẹ́mí ara mi ń gbóná tá a bá sì gbọ́ tó bá ti di 5 ni ó ti kí mi pé mẹ́mí sẹ́ẹ̀lì díje dẹ́nì ti fẹ́ bẹ̀rẹ̀ prógámù torí mi ò máa tẹ̀ sósì yóò ti fi ẹ̀rẹ́ ní oyún àti máa gbọ́ ó bá sì àsìkò prógámù tó jọ́nà ó bá lára àwọn gbóná mo nífẹ̀ẹ́ fọ kí ló dé ó ní ẹbí mi gbé òróró dání kẹ́ẹ̀sì fi kàlẹ́ndẹ́ àwọn kẹ́ẹ̀bá mi gbé sí bẹ́ẹ̀rì àwọn aráalé tiẹ̀ pé wá gbé lọ síbítù ó ní ẹmọ́dà wọn lóhùn ṣebí dẹ́nì sọ pé ká máa nígbà mo bá mọ èyí ọmọ ẹ̀ mo bá mú òróró mo bá fún un mo fi gbé sí lẹ́nu mo sì fi omi mo bá gbé fún un tó bá sùn nígbà tó jà ó lé mi ọjà ọ̀la ara mi ti yá lọ́ bá bẹ́ mọ́ta ní gbangba bọ́ọ̀lù àwọn aráalé bá yà ìyá fífọ̀ ọmọ bá rárẹ̀ ó ní ìwé mọ́kànlélógún tèmi ara mi ti yá o àrí ìgbẹ́ lẹ́ẹ̀kẹ́ yẹ́ lẹ́ẹ̀kan ta ni pé ọdún tó kọ́ lọ pípẹ́ lásìkò kòrò ìbò ṣe lé tó ọlọ́run jẹ́ kó dé mọ́ mi tọ́lá ní ìrìn àjò lọ́kọ̀ mi aráalé ọmọta ni kò sí nǹkan kan kò lè tẹ́ẹ̀kù nta bá rí náà là ń jẹ ọ̀sẹ̀ tó wá lọ tó lóòótọ́ tó àfún wọn bá láwọn lè mú lọ ra ọjà páwọn yìí mo ti ń pè òun kò wá gbọ́jà o ọba ní ọdá dáadáa lẹ́yìn ó ti jáde ńlẹ́ láti ìrọ̀lẹ́ nígbà tó di ìjọ kejì mo bá ní ẹ lo ebi olè wà wọ́n ní àwọn ọ̀kan mọ̀ pé ó ní látànà o kóógèètì làwọn sún àwọn ọlọ́pàá ti mú mọ́tò wọn ní káwọn lọ máa wọ owó wa mú ní ṣe é nígbàgbọ́ torí ẹ̀ mọ́ ní gbogbo ṣọ́ọ̀ṣì làwa ń lọ tẹ́ ẹ bá ti nígbàgbọ́ ẹ̀ ní sọ́tẹ́ ń kọ̀bọ̀ ẹsẹ̀ lọ́mọ ọ̀pọ̀lọ́run ṣe bí ọba sí ìyàlẹ́nu omi mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé kò sì báwọn ọlọ́pàá ṣe fọ́n múyẹ̀ tí wọ́n gbowó wọn ò gbá tẹ́ ń kọ̀bọ̀ lọ́wọ́ ọkọ mi wọ́n sì fi ilẹ̀ pẹ̀lú gbogbo èrò rẹ̀ ìdí ìyínlá lọ́kọ̀ mi rẹ̀ o.